ẹni a wí fún ọba jọ̀ọ́ gbọ́ lọ́rọ̀ àgbà. Ọ̀rọ̀ àgbà rèé o. Ẹni bá létí kó gbọ́ ohun gbogbo tí ẹ̀mí wí, ṣóun lọ̀rọ̀ àgbà. Ṣóun lọ̀rọ̀ àgbà. Ẹni bá létí kó gbọ́ ohun gbogbo tí ẹ̀mí wí, ṣóun lọ̀rọ̀ àgbà. Ọ̀rọ̀ àgbà bí òṣè lówùrọ̀ àṣẹ lálẹ́. Ọ̀rọ̀ àgbà yìí máa lè ṣẹ lọ́la. Ẹni bá létí kó gbọ́ ohun gbogbo tí ẹ̀mí wí, ṣóun lọ̀rọ̀ àgbà. A mọ̀ kú àkókò yìí ní gbogbo ibi táfẹ́fẹ́ ìkànnì yìí ń fẹ́ dé. Ìbà akọ́dá ayé o, ìbà aṣẹ̀dá ọ̀run. Ìbà akúkúǹdùkú olóhùn gẹ̀rírì àtàdárò pàlẹ́ ọkọ ìyá mi. Ojúbẹ Elédùmarè bàbá mi ọ̀rọ̀ gọjígọ̀. Ẹ káàbọ̀ sábàlá ọ̀rọ̀ àgbà. BabaAkile ló kọ tèmi. Ọ̀rọ̀ àgbà gangan fún rẹ̀. Ọ̀tá? Kí là ń pè lọ́tá gangan? Bá a bá lèèyàn lọ́tá, irú wọn èyí jẹ́ kéèyàn gòkè o. Ṣe mọ́tàn, bá a bá lèèyàn lọ́tá, irú wọn èyí jẹ́ kéèyàn rọ́nà lọ́bọ̀rọ̀. Pé ń sáwò, ǹjọ́ jẹ́ mọ̀ pé ọ̀tá mẹ́rin ló wà. Ọ̀tá àkọ́kọ́ ńlá àwọn tó jẹ́ pé ẹjọ́ sí kéékèé. Ṣùgbọ́n gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ Elédùmarè bàbá mi kọ̀ di mímọ̀ ṣe sí ọ, ìwọ rọra gbé pẹ́ẹ́lí jù wọ́n lọ. Àwọn ọ̀tá àkọ́kọ́ nù o. Bí ìwọ bá léwọ ọba tèèyàn jẹ́, àwọn kan dúró tán fẹ́ ba tiẹ̀ jẹ́. Ìdínú làwọn bàbá wa mọ́nímọ́ní mọ̀nyàmọ̀nyàn fi máa ń sọ pé dí ọmọkùnrin ò tó. Tó wá gbọ́ o, àpọ̀jù ọmọkùnrin ò tún sùn à. Làwọn kan fi máa ń sọ pé ilé ayé gba jẹ́jẹ́. Ọ̀tẹ̀lẹ̀ kejì làwọn tó jẹ́ pé ẹjọ́ ń dùn kankan tó jẹ́ mọ́ bóyá bí nǹkan rí àbí nǹkan ayọ̀. Gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ ìwọ lọ já mọ́ lọ́wọ́. Bí ìwọ ronú kó bàjẹ́ fúnrú wọn, àwọn máa ronú kó bàjẹ́ fún ọ. Tó wá gbọ́. Ọ̀tẹ̀lẹ̀ kẹta làwọn tó jẹ́ pé wọ́n ti ṣáájú rẹ̀ nù ògo. Ṣùgbọ́n Elédùmarè bàbá mi wá gbógo fọ́lẹ̀ rẹ̀, ẹ wá jọ jẹ́gbẹ́. Irú inú wọn ò ní dùn, ọ̀tá kan tún nù. Wá gbọ́ ọ̀tá ẹlẹ́kẹrin o. Ńlá àwọn tó jẹ́ wípé ìwọ wà lẹ́yìn lọ́hùn. Ṣùgbọ́n gbà tọ́lọ́run ọba mi gbéṣẹ́ rẹ̀ dé lọ bá wọn, ó tún wá jù wọ́n lọ, wọ́n wá wù ọ́ lókè nínú ìgbéga. Ṣe mọ́tàn ọ́, bí wo òrobiro wọ́n máa robiro ọ́. Àwa ní dí ọmọkùnrin ò tó, oníwọ̀ ọba tèèyàn jẹ́. Ọmọ ìyá mi ṣe mọ́tàn ọ́, bí wo gbìyànjú àti bá tèèyàn jẹ́. Àwọn kan dúbì kan tán pé bíríkótó tán gbìyànjú àti já ọbọ o. Nǹkan kan tó kàn ṣe ni pé wọ́n gbìyànjú àti máa pe Elédùmarè bàbá mi kí pọ̀tá ó mọ̀ ká o. Láṣẹ Elédùmarè, gbogbo ìṣẹ̀mí ìṣẹ̀dá tẹ̀ ń tẹ́tí gbọ́ mi níbi gbogbo tí ìkànnì yìí ń fẹ́ dé. Ìpọ̀tá ò mọ̀ ní kàyín. Ẹ sàmí ẹ̀ wìtìwìtì. Ire o. Ẹni a wí fún ọba jọ̀ọ́ gbọ́ lọ́rọ̀ àgbà.